Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá: A. Ajá, B. Bàtà, D. Dòdò, E. Ewé, Ẹyẹ, F. Fìlà, G. Gèlè, B. Gbàdúrà, I. Igi, G. Jẹun, K. Kìnìún, L. Labalábá, M. Màálù, N. Nà, O. Owó, Ọwọ́, P. Pẹ́pẹ́yẹ, R. Ràkúnmí, T. Sáré, Ṣíbí, T. Tutù. Ó kì í bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá fi nínú ẹ̀ka èdè. Wí, wẹ̀, yí, yìí, àbìdí, ẹ̀fígì, bí ìjì, kìlìmí, ní ọ̀ọ́, ìrísí, ṣítí, wíyí.